fún mi lọ́wọ́ mi. Mi ò bẹ́ ní bọ́dì jà sọ́ba. Tẹ́ bá ti rí mi kẹ́ fún mi lọ́wọ́ mi. Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ̀bùn mi lọ́wọ́ mi. Ààrẹ Ọ̀nà Kakanfò. Jagunjagun ni mí ẹ má rí mi fín. Ààrẹ Ọ̀nà Kakanfò. Akíkanjú ọkùnrin lójókun. Ààrẹ Ọ̀nà Kakanfò. Kò níbi kọta máa gbá mú. Ààrẹ Ọ̀nà Kakanfò. Aládìmú kó má dìnà mú. Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn ọmọ Odùduwà mi ò fi mí ṣeré. Ààrẹ Ọ̀nà Kakanfò. Àdìsá sọ máa kọ́lé. Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ dúró náà kẹjẹ sọ̀rọ̀. Ẹ jẹ́ sọ dánú mi. Wọ́n dóhùn má gògó lẹ́nu. Torí kúkú dùkú ṣeré kẹrùkẹrù. Torí àfàjà aṣọ́lé. Ajá ń pòun lọ bẹ́kùn. Àrà mẹ́rìírí mo ré mọ́ kí ló fata láǹtakùn lérí sálábà wọn. If you don't like me, I don't like you. Forget the Yorùbá expo. Pápá gbada fún mi ní rẹ́ńkòtò. Wọ́n ti jẹ́ lọ kò sóhun tẹ́fẹ́ ṣe. Káṣáwó tó kọ́ pẹ̀tẹ́ sí ojú rí. Ẹ̀sà fọ́lọ́gì ní tó fojú jẹkùn. Kó mọ hù ẹranko tó má bàtà òun nígbò. Èrùkẹ̀rẹ̀ ọba lè má sí láàmì. Tẹ́ bá ti rí mi kẹ́ fún mi lọ́wọ́ mi. Mi ò bẹ́ ní bọ́dì jà sọ́ba.